ẹ ǹlẹ́ o, ara ò le bí. Yorùbá bọ̀ wọ́n ní tí eégún bá ń lé ni lóko yangan, kò yẹ kí pákọ̀kọ̀ máa lé ni lóko àgbàdo. Nígbà ayé ọba Abíọ́dún, eégún kan bẹ torúkọ rẹ̀ ń jẹ́ Pákọ̀kọ̀. Eégún Pákọ̀kọ̀ yìí ẹ̀kọ́ ló nífẹ̀ẹ́ sí láti máa jẹ, tó já sí pé ó mọ́ lọ tọ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ kó tó di pé á jẹun àárọ̀, tọ̀sán àti tàlẹ́. Bí eégún yìí bá ti wá déwájú ẹlẹ́kọ̀ọ́ kan tó bá ń tọrọ ẹ̀kọ́, bí òun báyìí fún lẹ́kọ̀ọ́, á dúró pa síwájú onítọ̀hún ni. Ó fẹ́ràn ẹ̀kọ́ tó bẹ́ẹ̀ gẹ́, ó wá dàsìkò kan nílùú yìí, ìyà ń mú, kò sóúnjẹ. Ọba wá pàṣẹ wípé kí ẹlẹ́kọ̀ọ́ kan kó má tún lọ sóko lọ ra yangan mọ́, nítorí pé òun fẹ́ ra yangan. Ṣùgbọ́n bí tọ́ba yìí ṣe pàṣẹ yìí tó, àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn ò mọ̀ tẹ̀lé àṣẹ, wọ́n ṣàtúngbẹ̀yìn tí wọ́n lọ ra yangan lóko. Ọba wá pàṣẹ fún eégún Pákọ̀kọ̀ wípé kó kárí gbogbo oko kó mọ ṣọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́. Bó bá ti rí ẹlẹ́kọ̀ọ́ kan tó ń tàpá sófin òun, kó mú wá bá òun. Lóòótọ́ eégún Pákọ̀kọ̀ ó bẹ̀rẹ̀ sí ṣọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ káàkiri oko. Bó bá ti wá rí ẹlẹ́kọ̀ọ́ kan, á lọ dẹ́sùn ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún fún ọba. Ọba á fi ẹlẹ́kọ̀ọ́ yìí fi jófin. Bó bá ti wá kò níbi tó gbé lọ dẹ́sùn, á tún lọ síwájú àwọn ẹlẹ́kọ̀ọ́ láti lọ tọrọ ẹ̀kọ́. Á tún gbẹ̀kọ́ lọ́wọ́ wọn. Ó wá dọjọ́ kan ni àwọn ẹlẹ́kọ̀ọ́ yìí wọ́n forí korí. Wọ́n ní eégún Pákọ̀kọ̀ tó ń lọ ṣòfófó wa fọ́ba. Ṣé bí yangan yìí náà la fi ń ṣe ẹ̀kọ́ tí a fi ń fún jẹ? Bá a bá fún lóúnjẹ, kò kúkú ní oúnjẹ àárọ̀ jẹ, dípò ọ̀sán, dípò tálẹ́. Ohun kan náà ló tún ń lọ ṣòfófó wa fọ́ba. Gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ wá pìmọ̀ pọ̀. Wọ́n ní látòní lọ, ẹnikẹ́ni kó má tún fún eégún Pákọ̀kọ̀ lẹ́kọ̀ọ́ mọ́. Bó bá ti wá tó dúró pa síbẹ̀, ẹ jẹ́ kó dúró. Bó bá dúró bẹ́sẹ̀ bá ro, á padà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ yìí wá dìtẹ̀ mọ́ lóòótọ́. Ó bá déwájú wọn, wọn ò ní fún lẹ́kọ̀ọ́. Bó déwájú onítọ̀hún, òun náà ò ní fún lẹ́kọ̀ọ́. Pákọ̀kọ̀ wá ní ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ yìí, tẹ́sì mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ mi, mọ́ lọ ṣèké yín fọ́ba o. Ó wá dijọ́ kan, àwọn ẹlẹ́kọ̀ọ́ wá kojú Pákọ̀kọ̀. Wọ́n ní awo, gbégún bá tẹ̀ ń lé ní lóko yangan. Ṣé ó yẹ kí ìwọ Pákọ̀kọ̀ kó máa lé ní lóko àgbàdo? Tó sì mọ̀ pé àgbàdo yìí náà la fi ń ro ẹ̀kọ́ tí a fi ń bọ́ ọ. Bí a bá fún ọ lẹ́kọ̀ọ́, o ò lè jẹun. Ṣé ó wá yẹ kó jẹ́ pé ìwọ yìí kan náà ló tún máa lọ ṣòfófó wa fún ọba? Àtìgbà náà ni ọ̀rọ̀ yìí ti dòwe ní ilẹ̀ Yorùbá. Gbégún bá ń lé ní lóko yangan, ṣé ó yẹ kí Pákọ̀kọ̀ náà máa lé ní lóko àgbàdo? Yorùbá máa ń sábà pa òwe yìí fún ẹni tó jẹ́ afibiṣólóore, ẹni tí a ṣoore fún tí ò mọ̀ fún ni, tó wá jẹ́ pé ibi ló tún fi ń san. Ẹ̀yin tèmi, ẹ̀yin ìfẹ́ ìwàṣà, ẹ jẹ́ ká máa mú oore. Ẹ má jẹ́ á ṣe ní oore pẹ́, aṣiwèrè gbàgbé. Mo lérò pé ẹ ti nífẹ̀ẹ́ sí ìtàn yìí. Ẹ fìfẹ́ hàn mí, ẹ bá mi nífẹ̀ẹ́ sí i, ẹ bá mi pín ká, kó lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ náà lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ bá tí ì mọ̀ tẹ̀lé wa, ẹ darapọ̀ mọ́ wa, ká jọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àṣà àti ìṣe Yorùbá. Ìyáàfin Àlàkẹ́ Oníyèsí, ire o. Join me